kori mi ma ko gele kara mi ma ko aso kese mi ma ko bata lojo eye lojo eye ma mi lojo eye owo na wi be lojo eye ma mi lojo eye ma mi kori mi ma ko gele kara mi ma ko aso kese mi ma ko bata lojo eye. Afa ridwanullah aje ridwanullah yeja
ti ajo se ipade yin o ba sokofa oriire ke yin ma di be ipade yin olohun se ni okofa oriire alhamdulillah afa wa ri diwa ni la na mo olohun ma pati e je o amen olohun ma pati e je o amen olohun ma pati e je o Pela go be ti na lu. Eh fa lo. Eh fa lo. Olo 50,000 abi pa la to 20,000. Aja wa shukura tuda. Alaja wa shukura tuda. Shukura ti ma bo wa ti fe jo bole. O pe da wa du lo ni ki se kankan. O pe la wa bo du. Yo nyari. Afin de voir ta terre, non, on est mal à 50,000.
araja ini ini ọmọ fẹ se bi lewo amato ko wa yi o wa ju abere lo mo wo to le fun wa lo wa ju abere ile wo yi ke le fa wa fa se ta wo ti la ko da ni anya ko da ni awon yo wa wa ti wo support ti o ni bi ku kuro mi lo amen ala ni nabi le wa di olo sallallahu alayhi wa sallam alaja wa ola tuji alaja wa ola tuji alaja wa bashira alaja wa bashira alaja wa ola tuji alaja wa bashira olohun ola ani si te ma no wo gidi abe si transfer awara laje se pa isa fa laje lo je la laka nti wallahi tala wallahi no bi la la mu wo na ah ibi wo ni mejo mu nu alaja wa la tuji alaja wa bashira alaja wa alaja wa shakira alaja wa ukoya alaja wa shukura afa wa ridwanullah aji wa ridwanu iwo lo ko tu tu wo je se ko tu ko da ba to se nbo ni se ai ti dele ise bi ka lu ku se ri ya to be ni pe ah to le alam aga wa o iwo ko nti mo ma so fun iwo ko awon ti won bi o ni won pa ni se Allahu akbar Olorun wa wo na be ni wa ju Olorun ninu re alaja fletif Olorun mo ba ti e je o amina Olorun mo ba ti e je o amina Olorun mo ba ti e je o amina fura mo fi o sadua fun gbe du yin eto kila sabai ti je mo wa yin dara ja ti wa ma ja ala ni mo sa fi ba ti e ko ti Wanyaman arraja Yusuf ami gayabati jubi Wanyaman na ube usina yako adiguni Isa aluka kodimu Yada imu yako imu yako yuni yako imu Asimu lao wa nina ni wakilu Nima ni mola wa nina ni wasiru Wa ayuba isi na daropa wa ane masajuni Wa hata ni amana imina Ya rabala amena Fata jabula na wonga sabina Nígbà tí n bá ti bí lẹ̀ tó o bá ti lé ní kí n lò níbi iṣẹ́ àwọn ẹgbẹ́ bí lẹ́ yìí ó tàn ó nù ni tó jẹ́ tó bá ní lẹ́yìn ìsílé tó o sì tó bá ní kó o nù ó tàn ó nù tọmọtọmọ. Ẹ bá sọ pé ahamu sakapu alọ́wù yasu lamiya lasu tẹjimasu tó o bá ti bá wí pé. Ina tena la leke. Eni ti be yan ba to, ti be yan ba to ba ke ina tena fun. Abutaru o si o to bi lojo aja. Beni. Bismillahir rahmanir rahim. Baba ke nbe, inna ataynaka al-kawthar. Wa salli li rabbika wa la al. Inna sa'aka huwa la. Wa la hawla wa la quwwata illa billahi al-azim. Ebo ebo ju. Ebo bata yin. So le so wa do. That's what I'm saying. I tell you what, Bashira. I don't know that I'm going to be there. But I'm going to be there. I'm going to be there. Fídì tí èèyàn bá wà tí a bá rí ẹni tí ó gbá bọ́ọ̀lù níbẹ̀ tọ́bẹ̀ ọ̀hún bá ṣojú ẹ̀ wọ́n mọ̀ yóò sá mọ̀ bàbá mi yóò mọ̀ wọ́n rán kéèyàn ní àárẹ̀ yẹn mi wà láì tà láì pẹ́lẹ̀ tọ̀dá ni wọ́n wà láì wà láì tí kì í bá ṣe pé lásìkò ó fẹ́ bá ọkọ̀ pé wọn fún mi kí wọn délé kò ní da tó ṣáìdá wa wọn ní tabaraka lẹ́bi bíyáde ilé mólúkù bíyáde ilé mú yìí ọwọ́ ayé ni tọ́lọ́ ń fún yín ọlọ́run ní ju ó fún. Amina.
Bon bon, on a eu ta pour ton nom. Tout le reste, on a eu la vie. On a ma fatou, nous. On va faire pas à ton bani. Y'a la Aïcha. On a un petit bon. Aussi, ou on dit, n'est pas qu'un pour qu'on dit à fonce. Aussi, à bas, mais n'est pas qu'un pour qu'on dit à fonce. Ben, ni. On a eu la tête bafou. Baba wa diwa. Tête bafou. On a eu la palace, nous. Ne wala pa se na olohun fun olohun da fun mo patara mo ni olohun amen olohun wala se awada ti dani wa di allah taala ni wala se ibrahim ni ya sa su semeni ni te do lo mo de ta fun amen na hola ni fara ba le bai o ni fara ba le bai ama le gbo o pe e ja so lori ta fe gbo wo ni lori gangan kan le ba mo yi re kan le ba mo ti to bi re Oni alahi na dati na fina bi aye rati wa koni kuna bi sana ilahi na shuhudu wa koni kuna bi sana ilahi ma shuhudu alaja wa lima e ti de follow emobo alaja wa esi alhamdulillah Okay, can ever meet a lady? Alhamdulillah, you have a lamina. Or in the two Araja, ever but doesn't look down lap or lap canna. Angola, I want to argue for that. I did that. Mo fa to ba ma araja wa ni ma ri seju marun ni be ba si ko rara ti rara a be ko wo pe ko ro ko na so ala ji o fe mi bi bo mo amina be ta wa amina eh ala ji o fe mi bi bo mo e je ma ba so pe amina da amina mo se ikiki ko ile yi sisi ile mo se no ko fa ku amina aya amina Amina. Ani elekeji. Asu. Sa gbadara. Oni pe lato ni lo wa so le kan. Wallahi bo ti sile loni, olo ta tele. Be o ta yo to wa po si. O ba to so e to so aha latara yi, olo ko ba ni fi so re so. Amina. O ba to la nabi wa Musa lowo se awona. Lowo awon ta ti won de bi lori, ti won ko a. Amen. La fadi chéri ba le khamora. Ba ko ma so afa yi, ani ile kere la fe mu wa yi. O na lo bi so Olorun. O bi so Olorun atabo re. Olorun ko ba ni la won, min fi di atili mauti. Papa ti debe ko je agbo. O le la ni eleke ni alaja wa sukura. Gbogbo je ofa ku ojidi. Ti ma aye re, ti ma aye oko re, ti ma aye awon omo Olorun ma je sele si o. Amen. E wo ko se ko da aye ni ina ra bi nle to ko ni ko da aye ni. E ma pe ese gbogbo je ofa ku ojidi. Ti ma aye re, ti ma aye oko ata aye awon omo Olorun ma je sele si o. Amen. Aye awon ofa yi ko saye ma. A gboro ma sele yi. Amen. Amen.
Yeah.
Ontoda. Ontoda.
Thank you.
Baba ko derun baba enjoro ogun ni bogun lo ko derun ogun yen le oju di yomi josin pelu samedo lo ogbo lo gbo kigbe o la gbo gbo a ba se wa yi o mi ni e baba olorun father focus be ni sim ni jayen o a fe fe wo de so pe o gbe yen fun wa o ma gan duro re abi asiri pa lai ibe la wa aya lulu ti ku that's like this one. It is owned by one of our wonderful clients in abroad, okay. But also based in Nigeria. And that one also. Yes. Then we have some other one behind this building. So, and this is another person that has started his building as Let's take a look. Yeah. Let's take a look at